Praise the Lord. Hallelujah. God bless you all. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà. Happy Sunday to every one of us. No more sorrow, no more sorrow, no more sorrow for me. No more sorrow for me when I leave my house and follow Jesus. So, yeah. God bless you. Ẹ máa bá mi wọlé bí ẹ ṣe ń wọlé nìkọ̀ọ̀kan. God bless you. Kò sí fòyà, kò sí fòyà, kò sí fòyà fún mi. Ṣùgbọ́n ìbá Ọlọ́run lè bàjẹ́ àpọ́jú àtọ́bàjáyé ọba lápá. A kú sí mi ò ní gbogbo ènìyàn. God bless you, sir. Oníkìkì àkìtàn olórúkọ tí o ní. God bless you, ma. Alpha Omega ẹni ìṣíwájú àtẹnìkẹyìn. Ọba tó mọ bẹ̀rẹ̀ tó sì tún mọ pín gbogbo. Ọba tí ò gbá ní ti, ọba tí ò lá ní ti, ọba tí ò ṣe ní ti. God bless you. Ọba tí ò ló ní ti, ọba tí ò pa ní ti. Raji Malik Kolawale, God bless you. Ọba tí ò jí ní ti. Buki Akinyemi, God bless you, ma. You are welcome. Ẹ káalẹ́ mà. Ọba tápá ayé ò lè ga, wọn ò rọ fífà tó lè mọ́ lọ́wọ́ ọba. Ọba tó gbénu afẹ́fẹ́ fi tún yìnbọn. God bless you. Ọba tó ń dára bí ìjọjọra kúrò. Bẹ́ẹ̀ni. Òkú lórogún bẹ́ẹ̀ni ò lọ́ba kan. Aha. Òrùlé tí ìbàjá mọ́lẹ̀. Ayérayé. Ọjà tọwọ́ bọ gbogbo ara lé lójú. Bẹ́ẹ̀ni. Ọba tí fẹ̀tọ́ ṣe tòun. God bless you. Abánimúlẹ̀ máma. Ẹ máa bá ń wọlé bí ẹ ṣe ń wọlé yẹn sà. God bless you, daddy. Thank you, sir. Mr. Soji Fatuyi, God bless you, daddy. You are welcome, sir. Ẹ máa bá mi ṣí ẹ̀rẹ̀ bí ẹ ṣe ń wọlé bọ̀ sà. God bless you. Ẹ ṣeun sà. Happy Sunday to you all. Oh, God bless you. Okunloye Victoria, God bless you, ma. Ẹ ṣeun gan ni. Help me share 21 times. Bí ẹ dẹ̀ ṣe ń wọlé, don't forget your oil. Make sure your oil is available. God bless you. Òkútádé Fúnmilọ́lá, God bless you. Pamílẹ́rìn, happy Sunday. Bá mi rí pé o kí èèyàn kan happy Sunday as you are coming online. Bá mi rí pé o kí èèyàn kan happy Sunday. Make sure you greet someone happy Sunday. Bá mi kí èèyàn kan. God bless you, sister Títílayọ̀. Fálọdún, you are welcome. Ẹ ó ra àánú gbà lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ni, God bless you, ma. God bless you, sir. God bless you, ma. Sister Josie, you are welcome, ma. God bless you. À ń lọ pàdé. À ń lọ pàdé. Help me greet someone happy Sunday. Bá mi kí àwọn tẹ́jọ́ wà online. Ẹ kí wọ́n pé happy Sunday, sir. Happy Sunday, ma. Àdúrà mi rèé. Bí Jésù bá fọ bíbọ̀ rẹ̀ sẹ́yìn, lórúkọ Jésù a máa ṣe ọ̀pọ̀ ìsinmi láyé. God bless you, daddy. À ń lọ pàdé. God bless you. Ẹ máa bá mi wọlé bọ̀ sà. God bless you, daddy Jagomolu Ọládẹ̀jọ Shitu, you are welcome, sir. Ẹ bá mi kí ara wa, ẹ bá mi kí gbogbo àwọn tó jọ wà online, sir. Ẹ sọ pé God bless you, sir. God bless you, ma. Good evening and happy Sunday. Àdúrà mi rèé sà. Ẹni ṣàmì lọ́dún yìí, ẹni bá dìde ogun tì ọ́, ẹni bá lóun máa fi ayé rẹ̀ ṣòfò lọ́dún yìí ni lórúkọ Jésù wọ́n máa fọwọ́ ara wọn ṣe ara wọn. Ibi tá a fẹ́ lọ lónìí lè sà. Ṣùgbọ́n ẹ jẹ́ agbó orin yẹn díẹ̀. Mínísí lórí kí wọ́n jọba nínú olórin. Àfàìgà gògòrò jọba láwùjọ òpèdè. Ǹjẹ́ o ní kò lè ṣílẹ̀ fún wa lóde orin? Daddy, God bless you, sir. Mr. Soju said you have shared it on 15 groups. Pẹ̀lú àṣẹ Olódùmarè, ohun rere tó ṣọ̀wọ́n níran yín, àtẹ̀yìn dádì, àti gbogbo ẹni ṣàmì. I prophesy by the power of God upon my life. Every good thing that has been scarce in your generation, I prophesy God will surrender unto you in the mighty name of Jesus Christ. God bless you, sir. Pondapon, Eora Anugba, sir. Lordship grace, God bless you. Mercy will locate you this year in the name of Jesus Christ. Ben, sir.
As you are coming online, help me share into different groups. Share into your timeline and create a watch party. God bless you. Ibi tá a lọ ni mo dé yìí. Bójú wo mi o, dádì. Ọlọ́run ayérayé o, má jẹ́ jìyànù kí n tó lójú rere rẹ. Olórin yẹn ni pé Olúwa bójú wò mí. Má jẹ́ jìyà jù kí n tó lójú. Àwọn kan jìyà kí wọ́n tó lójú rere Ọlọ́run. Ẹ gbọ́ mi sà, Nábótì kú tán kí Ọlọ́run tó gbèjà Nábótì. Mo mẹ́ni ṣàmì gbogbo agbára tó ní pé ó dìgbà tí o bá kú kí Ọlọ́run tó gbèjà rẹ. Every power that wants you dead before God fights your battle, I prophesy as you shout amen, God is going to silence that power in the mighty name of Jesus. Sọ pé Olúwa bójú wò mí. Olúwa bójú wò mí. Bẹ́ẹ̀ni. Kí n tó rojú rere rẹ. Bójú wo mi o, Ọlọ́run ayérayé o, má jẹ́ n jìyà jù kí n tó rojú rere rẹ. Àwọn ẹlòmíì dádì, ọjọ́ ti lọ lórí wọn kí Ọlọ́run tó gbèjà wọn dà. Their date is already gone. They are already old before God fights their battle. I don't know who is going to shout amen tonight. As you are sharing, I prophesy every power that wants you to grow old before God fights your battle. As you shout amen, I prophesy God is going to silence that power in the mighty name of Jesus. God bless you, sir. Wòlíì Ayọ̀dèjì, you are welcome. Àjọkẹ́ Ajíbádé, God bless you. Sister Juliet, you are welcome. Happy Sunday to every one of you. Ẹ gbọ́ mi sà, mi ò mẹ́ni ṣàmì. Every power that want to waste your time. Agbára tó lóun máa fi ọjọ́ rẹ ṣòfò. Agbára tó lóun máa waste àkókò rẹ. Bó o bá gbàgbọ́ tó ṣàmì, lórúkọ Jésù Ọlọ́run máa bí agbára náà wá. Tètè sẹ́kùn mi dẹ̀yìn ó bàbá Olúwa. Tètè sẹ́kùn mi dẹ̀yìn ó bàbá. Ọlọ́run ṣe kí ni? Tètè sọ ẹkún mi dẹ̀rín. Help me share. I am moved in my spirit to pray tonight, and we are going to be praying. Bẹ́ẹ̀ni, a fẹ́ ṣe kí ni sà? We want to pray. Ọlọ́run ayérayé wò mí nù. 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 God bless you. Olúwayẹmísí Rufus, Farid Ọmọ́táyọ̀, you are welcome. See wealth nínú ọlá, you are welcome. Ọlọ́run ayérayé. There is a promise God has placed upon your life. Ọlọ́run ti ṣèlérí ayọ̀. God has made a promise to your life. Ṣùgbọ́n agbára kan ní pé the promises of God will never be fulfilled. Every power that said the promise of God will never be fulfilled in your life, because you are hearing me tonight and you are shouting amen. Olúwadára adé ọba lórúkọ Jésù. Agbára tó ní ìlérí Ọlọ́run ò ní ṣẹ láyé yín. Bó o bá gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù, Ọlọ́run máa bí agbára náà. Sọ wípé ìlérí Ọlọ́run máa ṣẹ láyé mi. I want you to type that word. Say, the promises of God will be fulfilled in my life. The promises of God will be fulfilled in my life. The promises of God will be fulfilled in my life. The promise of God will be fulfilled in my life. Ọlápẹ́jú Adétóyè Òbẹ́ńbẹ́, you are welcome, sir. God bless you, daddy. Ọlásùnkànmí Awóyẹmí, you are welcome, sir. Ẹ bá mi gẹ̀ẹ́tì òróró yín sí tòsí, sir. Torí pé ó ti ṣe ìlérí ayọ̀, bàbá wa mú lè ríṣẹ́. God bless you, Abdulsalam Ayọ̀mídé, you are welcome. Bùnmi Dorcas, mommy, you are welcome. God bless you. Ayọ̀délé Solomon, you are welcome, sir. Sulaiman Kẹ́hìndé, you are welcome. Ẹ gbọ́ mi, sir. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan lónìí, sir. Ògo rẹ ló bí ogun.
kí ni mo ló bí ogun. ògo rẹ ló bí ogun. ọ̀tá mi ò ní sinmi wàhálà mi ní ó pọ̀ tá mi. ṣó o gbàgbọ́ ẹni ṣàmì gbogbo ẹni tó ń rìnrìn àjò àkàdáwìlì màrúbíà wọ́n ní gbọ́ egbére ò lójú ẹkún ni láàárọ̀ lọ́sàn-án àwòrán there is no way you are going to see a picture abídèmí dẹ́bi you are welcome there is no way you are going to see a picture tó o máa wá rí picture pé picture ń sùn a picture never sleeps. I prophesy every enemy against your life as you shout amen they will silence by death in the name of Jesus Christ. God bless you Miss Cripsy you are welcome Mama Adeneke Grace you are welcome. mo wá bẹ̀ Ọlọ́run ẹgbẹ́ mi sà dákun ògo oh my God ó ní èmi ò ní kú bí ògo mi oh my God mi ò ní ṣe kí ni àríyọ̀ tèmi tọ́pẹ́ you are welcome I will never die before my glory comes bẹ́ẹ̀ni gbogbo agbára tó ní kó o kú kí ògo rẹ ó tó yọ àdúrà lolúwa ní kí n gbà lóru yìí ahọ́n mi yí padà ó di ahọ́n àṣẹ gbogbo ẹni gbọ́ mi tó ṣàmì my tongue change it becomes a tongue of authority I prophesy every power that say until you die before your glory manifest there is a dead man can never use their glory as you shout amen that power tonight they will be silenced by fire in the mighty name of Jesus mo ní agbára yẹn kó laná lójijì mo ní agbára yẹn máa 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 laná lójijì sọ wípé mi ò ní kú tògótògó mo fẹ́ kó sọ̀rọ̀ yẹn pẹ̀lú ìgbàgbọ́ sọ pé mi ò ní kú tògótògó sọ wípé mi ò ní kú tògótògó ẹgbẹ́ mi sà gbogbo ẹni tá a bínú ayé ló la bí ogun mọ́ sà kí ni mo pè é. gbogbo ẹni tá a bínú ayé la bí ogun mọ́. Everyone born in this world, Elini, you are welcome. Everyone, oh my God, Ben, God bless you, Daddy, you are welcome. Awẹ́ Fọláṣadé, God bless you. Oh, okay. Nítorí Awẹ́ Fọláṣadé, mo gbé èdè yìí, mo dẹ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo ẹni ṣàmì. Gbogbo agbára tó fẹ́ fi ọjọ́ rẹ ṣòfò. Every power that want to waste your time. Fún mi lọ́la Awẹ́, you are welcome. Ẹ kọjọ́ mẹ́ta. Gbogbo agbára tó fẹ́ fi ọjọ́ ayé rẹ ṣòfò. God bless you. Tó o bá ṣàmì, agbára tó ń fi àkókò rẹ ṣòfò. Látòní lọ lórúkọ Jésù, agbára yẹn kó laná sọ̀rọ̀. They want to waste your time. Jẹ́ kí n jẹ́ kó mọ̀ kọ́kọ́. Aha, ògo rẹ ló bí ogun. Ọjọ́ ọ̀la rẹ lọ̀tárí. Let me tell you, ọ̀tá ò gbógun tiẹ̀ nítorí èní. Wọ́n ò ṣe kí ni? Wọ́n gbógun tì nítorí èyí. They have seen your future, that is why they are waging war. Nítorí pé wọ́n ti rí pé ọmọdé yìí ológo ni. Kí ni a máa wá ṣe? Báwo la máa ṣe ṣe tó ọjọ́ máa fi gbógun tì í? Ẹ jẹ́ àdìdí ogun ti ògo rẹ̀. Ògo yẹn ò gbọ́dọ̀ fọ̀hún. Hello ma, ṣé ò ń gbọ́? Jẹ́ kó mọ̀ kankan sà. Daddy, they have seen mọ́mì ó kárí sọ orí pé torí ò tí ì bímọ ló ṣe ń ronú jẹ́ kí mọ̀ nǹkan kan mọ́mì lónìí wọ́n ti rí i pé ọmọ tó máa bí ọmọ ológo ni wọ́n ṣe ń gbógun tiẹ̀ ṣùgbọ́n olúwa ní kí n mú ìròyìn ayọ̀ kan tọ̀ wá those waging war against you today the miracle that will make them come and bow before you. I don't know who is shouting that amen. Between now and 21 days, as you shout the powerful amen, those who are waging war against you today because of your glory, within now and 21 days, the miracle that will make them come and bow before you, as you connect by faith and shout a powerful amen, such a miracle will locate you in the mighty name of Jesus. Ògo tó ṣe kíni tó bí ogun. Ògo tó ṣe kíni sà. Mami, àwọn kan ti rí i pé no, ẹ jẹ́ kí tí ọmọbìnrin bá níṣẹ́ lọ́wọ́, ó máa pàṣẹ lé wọn lórí o. They have seen that daddy, if this man, God bless you, Damilare, please pray for me, sir. Don't worry. Our line will be called after the program and we are going to pray for everybody. But there is something I am assuring you. Before the end of this 9, 10, 11 program, miracle that will silence your insult. Kapoli Brado Siata. The miracle that will silence insult in your life.
I care less about that insult. Maybe the insult of her, she's yet to get married. She is not having a better job. His life is stagnant. He or she is yet to have her own children. The miracle that will silence every insult in your life, because you are watching me tonight and you are connecting by faith, I prophesy, receive that miracle in the mighty name of Jesus Christ. I shall receive in the mighty name of Jesus Christ. So we will say that sọ pé mi ò ṣe ṣe kí ni sà. Oh my God. ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ nǹkankan má gbàgbé sà mo ní ògo tó ṣe kí ni tó bí ogun mo fẹ́ sọ ìdí méje tó ṣe nílò iná. Let me tell you, if your legs lack fire, then definitely the enemy will penetrate. Oh my God. Oh gbàgbọ́. Oyè fún mi oyè gbadé, God bless you. Ẹgbẹ́ mi sà agbára tó dá ìdúró sí ìkórìtà àṣetì màmá mi nínú Olúwa, God bless you. Mo dúró Olúwa, you are welcome. God bless you Miss Oyewumi. Mo gbàdúrà ẹni ṣàmì ìwọ tó ń bá mi ṣí ọ̀rọ̀ yìí, mo yí ahọ́n mi padà, mo tọ́ di ahọ́n agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, mo kọjá lọ sínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo mú ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo agbára tó dá dúró sí ìkórìtà àṣetì, every power that have put you at a junction of no way, that say you are not going to move forward, you will not move backward, that those that are older than you, that those that are younger than you will always meet you and pass you. As you shout amen tonight, that power over your life, they are silenced in the mighty name of Jesus. Amen. Ògo tó bí ogun sà. Gbọ́mi sà, ògo rẹ ló bí ogun o. Either I used to tell people, either you like it or not, you are going to fight. Either kí mo pè é. Either you like it or not, you are going to fight. Bóyá o fẹ́ jà, bóyá o fẹ́ jà, wọ́n fẹ́ bá ọ jà, because you have a brighter future and they want to silence that brighter future. Let me tell you, ẹ ṣe kí n Jésù ṣe. Hello. God bless you. Olabamiji James, you are welcome. Olajide Shobanjo, you are welcome. Ẹgbọ́n mi mo rán ọ̀rọ̀ jáde. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀. He sent a sword and he healed them and delivered them from their destructions. This is I send the word of God wherever you may be tonight, either in the afternoon, either in the noon, either in the midnight. I send the word of God towards you wherever you are watching me from. Every power that have limits your success, that say you will never become someone in life, as you shout amen tonight, that power will be silenced by fire in the mighty name of Jesus. Amen. Ògo tó bí ogun sà. Ben esa ibo la bí Jésù sí. Ibu general. Kí mo pè? No, General Hospital. Oh my God. St. Nicholas Hospital. Ẹ jọ̀ọ́ mo ó dàbí pé ó gbàgbọ́ Lútù la bí Jésù sí. No, ibi tí àwọn olówó wà náà bí Jésù sí. Ẹ jọ̀ọ́ sà, ibùjẹran àwọn wo náà wà ń bẹ̀? Ẹran. Nígbà tí àyè kúnnú hospital, God bless you Màmá Tèmiládé Ọláwọyìn, God bless you ma, ẹ ó ra àánú gbà. Nígbà tí àyè kún, kò síbi tí ó máa bí Jésù sí, wọ́n gbé lọ sí ibùjẹran. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe bú Jésù sí ibùjẹran yìí, Bíbélì ní pé Hẹ́rọ́dù tún wá ẹ̀mí ẹ̀ láti pa. Kátó wá sọ pé ìwọ tó bí sí General Hospital, bẹ́ẹ̀ ni sà, Adédayọ̀ Ọmọ́tọ̀ṣọ́, you are welcome. Olúwakẹ́mi Desmond Christiana, you are welcome. Ìdòwú Samuel Bolúwa ti fẹ́, mo rán ọ̀rọ̀ jáde, gbogbo ẹni rí ọjọ́ ọ̀la rẹ bó ti dára tó, yìí ká dàwú líbà rúbí àkàsá ìlà ha, ẹni bá mi ṣí ẹ rẹ̀ sà nígbà méje tó o bá mi create watch party, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, whosoever that have seen how your bright future that are waging war against you today because of your bright future, as you shout amen, I prophesy God will silence them in the mighty name of Jesus. Amen. Mo ní ẹni gbógun tì torí ọjọ́ ọ̀la rẹ, ẹni gbógun tì àwọn ọmọ rẹ nítorí ọjọ́ ọ̀la tí wọ́n ní, tó sọ pé fi wọ́n lẹ̀, ẹ jẹ́ a máa gbógun òní tí wọ́n nítorí ọjọ́ ọ̀la wọn. Bó o bá gbàgbọ́ tó o dẹ̀ ṣàmì ìgbàgbọ́ lórúkọ Jésù, Ọlọ́run kó tì wọ́n síbòjì. Mo ní Ọlọ́run máa tì wọ́n síbòjì. Mo ní Ọlọ́run máa tì wọ́n síbòjì. Sọ wípé ayé mi jáde níbòjì. Ayé mi jáde níbòjì. Mo ní ayé mi jáde níbòjì. Ayé mi jáde níbòjì. Torí mi ò ṣe ń dá dúró. Torí mi ò ṣe ń dá dúró. Ògo tó ṣe kí ni? Ògo tó bí ògo. Ẹ̀sà, Jesus was born in a manger.
wọ́n dẹ̀ Herod tún wò pé no there is nothing we want to do help me just tell me ibo ni ọba yẹn wà sá I want to go and foríbalẹ̀ Fárídé you have got Fatima Bintu you are welcome ó ní mo fẹ́ lọ ṣe kí ni mo fẹ́ lọ foríbalẹ̀ hello ṣó fẹ́ lọ foríbalẹ̀ ni let me tell you when he noticed that àwọn amòye mẹ́ta yẹn ò padà wá Bíbélì sọ wípé ó ní pé ó rán oníṣẹ́ jáde pé hello ẹ bá mi jáde lọ sígboro látàrí ọmọ ọdún méjì títí di ọmọ ọjọ́ kan màmá Joseph you are welcome ó ní ẹ máa bá mi ṣe kí ni ẹ máa bá mi pa wọ́n bí aika dali marubi akataida ẹ wo iye àwọn ọmọ tó pa nítorí nígbà tí Jésù wáyé ẹ wo àwọn ọmọ tó fi ṣòwò nígbà tí Jésù wáyé ẹ ní sàmì ìwọ tó ń bá mi ṣí àdúrà yìí ọ̀rọ̀ jáde àṣẹ́dẹ̀tẹ̀lé gbogbo ẹni gbógun tiẹ̀ lónìí tó ní no ọmọ ológo kan ò jáde rere wọn rí tó ní bàbá rẹ̀ ò dìde tó ní ìyá rẹ̀ ò dìde tó ní kí ni wọ́n wá fẹ́ fi dìde ṣe that say they have limited they have destroyed the life of your parents ọmọ ṣàlẹ́wà you are welcome tó ní ìyá àti bàbá rẹ̀ ò jẹ́ èèyàn láyé tó ní kí ni wọ́n ọmọ fẹ́ fi àṣeyọrí ṣe nítorí òun gbọ́ mi àṣẹ́dẹ̀tẹ̀nà mi jáde bí ọmọ wòlíì tí àṣẹ wòlíì ń gbénu ayé rẹ̀ lórúkọ Jésù irú alágbára bẹ́ẹ̀ ó yá kí wọ́n kúkú òjijì. ẹ̀sà ibùjẹ́ran la bí bàbá sísà wọ́n dẹ̀ tún gbógun tì í hello bóyá o mọ̀ bẹ́ẹ̀ ni sà hello owó mélòó ni ìyá Mósè ní ìyá Mósè ò lówó sà ṣùgbọ́n kíyèsí oh my God Adébíyìpé Adésínà you are welcome ìyá Mósè ò lówó wọ́n dẹ̀ ní pé hello wọ́n ní ọba kan fẹ́ jẹ́ mi báyìí ẹ bá lọ gbé wá bẹ́ẹ̀ bá mo fẹ́ pa á ẹ wá wọ̀nyà lẹ́nu ẹ wo ibi tí iṣẹ́ agbára Ọlọ́run pọ̀ sí Ọlọ́run dẹ̀ tún mú wọ́n tún tọ́jú ẹni tó fẹ́ pa nínú ilé wọn oh my God wọ́n ṣe kí ni sà Fáráò ló tún tọ́jú Mósè dàgbà yìí káàkàdáwúlì màrúbíà mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè gbogbo ẹni rò pé àwọn ní ọ lára Mọ́túnráyọ̀ Adékúnlé you are welcome Abudu Salamu Ayọ̀mídé you are welcome bẹ́ẹ̀ ni Ọlọ́run tó ṣe sà tó jẹ́ kí Mósè wà nílé ọ̀tá abájọ tí Yorùbá ṣe sọ wípé láàrin ẹ̀gún ni màrìwò ṣe kíni ló ń gbé ṣẹ̀ṣọ́ ẹni sàmì gbogbo Fàtáyì you are welcome Ayọ̀délé Tìjání gbogbo ẹni fọkànbalẹ̀ bóun ti báyé rẹ jẹ́ oh my God mo wí pẹ̀lú àṣẹ àti agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Èjìdí Ọlábàmíjì you are welcome daddy mo sọ̀rọ̀ àṣẹ náà jáde báyìí gbogbo ẹni tó fọkànbalẹ̀ torí tó bá jẹ́ ti Agbájá òun ti ṣe é léṣe ọmọ Jésù Mósè God bless you sir mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè gbogbo agbára tí wọ́n lò lórí ayé rẹ lórúkọ Jésù Ọlọ́run kó sọ́dà sọ́ Adéòtí Adébùkọ́lá òkè ọmọ Jésù ọmọdé sí mo rán ọ̀ṣọ́ jáde ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀ ó mú wọn lára dá gbogbo ibi tí ìyá rẹ wà tó ti ń ṣàìsàn Beatrice Gbẹ́mílé you are welcome lórúkọ Jésù ọwọ́ ìwòsàn ó yá kókó ayé Mósè ṣe kí ni ó wà nílé ọ̀tá tó fẹ́ pa ẹjọ́ ẹ wo ya àwọn ọmọ tó fi ṣòfò nígbà ayé Mósè náà Ọlọ́run dẹ̀ stylishly ó gbé ọmọ oh my God ẹ wò yanu ńlá tó wà mẹ́ wọ́n gbé Mósè sórí omi ọmọ Fáráò tún lọ wẹ̀ kápọ́ọ̀lì àbá because adùn ṣe bí ohun tí Ọlọ́run ṣe kí ni tó lọ́wọ́ sí aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí bọ́lọ́run ò bá lọ́wọ́ sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ ni dandan ni kéèyàn gbàdúrà kó sọ yọ̀dá aládùúrà kó má rí ìyanu ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé mo dé sà every accusers will be silenced. Ọláyíwọlé Àyànwálé God bless you sir ẹgbẹ́ mi sà ó gbé Mósè sórí omi àṣẹ́dẹ̀tàlé ọmọ Fáráò rẹ̀ ìgbà yẹn ni ó ṣe kí ni ó wù mí láti swim kò swim nínú swimming pool bẹ́ẹ̀ ni sà kò ṣe kí ni oh my God Ọlọ́run ò bàbá mi ṣí àwọn èèyàn yìí níyè kan lè kí wọ́n lè ṣe kí ni kí wọ́n lè mú ìtumọ̀ ohun tí mò ń sọ yìí Olúwa ọwá dára you are welcome sir kó ọmọ Fáráò ṣe kí ni Adéòtí God bless you sir kò swim nínú yàrá swimming pool wà nílé Fáráò kò swim mẹ́ Ọlọ́run rán jáde nítorí pé ó ní ayé àwọn kan ó ní ayé Mósè tó ṣe kí ni tó fẹ́ bá pàdé èmi ò mẹ́ni tó máa ṣàmì ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa locate ẹ pẹ̀lú àwọn aláàánú rẹ ẹni fìgbàgbọ́ ṣàmì yìí dáa mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè lórúkọ Jésù ìwọ àti aláàánú yẹn you and your helper of destiny that will take you from a nobody to somebody that will take you from a nobody to an important personality as you shout amen God will connect you together in the mighty name of Jesus. ọmọ Mósè ọmọ Fáráò ní ẹ lọ ìfẹ́ lọ wẹ̀
mo fẹ́ lọ ṣe kí ni mo fẹ́ lọ wẹ̀ ó dẹ̀ dédi odò kí ló ṣẹlẹ̀ ó bá rí ìhun healing for my body lórúkọ Jésù ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Amen. ó ní ó bá ń gbọ́ God bless you Olúwaṣẹ́gun Adéyẹmọ you are welcome èyí ló ń gbọ́ lórí omi èwo ló tún ké lórí omi báyìí ìgbà wo mèbí tún débẹ̀ ní ìgbà tó máa débẹ̀ ó rí ọmọ tuntun lórí rẹ̀ ẹ wá wo ó wá pe arábìnrin kan bẹ́ẹ̀ lo I want you to look for someone that will take care of this baby. I want you to kekini. I want you to look for someone that will take care of this baby. Nígbà tóbìnrin yẹn máa sáré láde, ó tún pè ya Mósè jáde Kapolia, Jema Kada Wulima Rubia Kataida ha. Ìyá Mósè rò pé òun ti sọmọ nù. Àṣẹ́dẹ̀ ìwádìí, òun ló ṣe kíni, òun ló tún tọ́jú ọmọ rẹ̀ nínú ilé ọ̀tá rẹ̀. My God. Ẹni ṣàmì ìrànlọ́wọ́ tí ọ̀tá rẹ̀ máa ṣe fún ọ tó máa fi débi àánú tiẹ̀. Ìrànlọ́wọ́ lọ̀tá ṣe fún wọ́n rò pé wọ́n ti bà ayé ẹ̀jẹ̀ ni sir. They thought no, we have destroyed the life of Moses. There's nothing he can do again. But guess what? They don't know that they have helped the life of Moses and the mother of Moses láti jẹ oúnjẹ ọba. Mose jẹ oúnjẹ ọba títí dé 40 years. Ìyá rẹ̀ gan jẹ oúnjẹ ọba. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Ìṣẹ̀lẹ̀ tí ọ̀tá rẹ̀ máa ìgbésẹ̀ tí ọ̀tá rẹ̀ máa gbé tó máa help wọ. Ìgbésẹ̀ tí ọ̀tá rẹ̀ máa gbé, the step your enemy are going to take that is going to be to your own favour. As you shout amen tonight, lórúkọ Jésù Ọlọ́run kó tì wọ́n gbé. Amen. Mo ní Ọlọ́run kó tì wọ́n gbé. Amen. Mo ní Ọlọ́run kó tì wọ́n gbé. Amen. Nígbà tí wọ́n dé ìyá ọlọ́mọ tó padà rọ́mọ rẹ̀ iṣẹ́ akiriṣore nìyẹn aṣore kiri aṣore mákùsíbì kan Olódùmarè Ọlọ́run tí ò lórogún Ọlọ́run tí ò lọ́bà kan ògbénu owó ndí aṣọlá ògbéni níjà kẹrù ó bo níjà gbìngbìnìkì àwúwo má ṣe gbé ọ̀kan lánàá ọ̀kan lónìí ọ̀kan títí ayé ànepẹ̀kun bẹ́ẹ̀ ni ẹkùn ọkọ̀ òkèsà ẹkùn ọkọ̀ Fáráò Ọlọ́run tí kò yí padà lọ́rùn òní ó yá gba ọpẹ́ wa. Amen. Adéyẹmí John Ìdòwú God bless you mo ní ó yá gba ọpẹ́ wa. Amen. Ẹ gbọ́ mi sà alágbára tó gbógun òní tì ọ́ tó dìde ogun sí ọ lónìí nítorí ọjọ́ ọ̀la rẹ Adébíyìpé Adésínà whosoever that wage war against you today because of your future tó ní ìwọ ló máa bí wọn lógo that said they will never allow you to carry your own baby that said they will never allow you to be lifted bó o bá gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù Ọlọ́run kó silence agbára mo ní Ọlọ́run kó silence agbára mo fẹ́ sọ̀dí méje tó ṣe nílò iná bẹ́ẹ̀ ni tó o bá síná láyé rẹ ayé èèyàn já sófo má gbàgbé fi ọkàn rẹ balẹ̀ ó ní pé fọkàn rẹ balẹ̀ nínú Olúwa ọ̀rẹ́ ìrètí ń bẹ fún ọ fọkàn bọ́ra bẹ ìrètí ayọ̀ ń bẹ fọkàn rẹ balẹ̀ sà ìrètí kí ń bẹ ìrètí ayọ̀ ń bẹ ó lè máa là nǹkan kọjá ṣùgbọ́n Olúwa ní sọ fún ẹ pé ó lè kú sógun yìí. Èmi yóò borí ìṣòro èmi yóò borí ìṣòro dandan bó ti wù kógun kó lè tó ó ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni a kò ní sí pẹ̀lú rẹ̀ èmi yóò borí ìṣòro dandan bẹ́ẹ̀ ni ó lè ó kàn ń là kán kọjá ní òòsà bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mo nílò àti sọ fún ọ pé bẹ́ẹ̀ ni nǹkan tó ń là kọjá fún wọn ìgbà díẹ̀ ni kí ni mo pè é fún wọn ìgbà díẹ̀ ní sà bẹ́ẹ̀ ni ọjọ́ ọ̀la rẹ máa ṣe kí ni ó máa dára ìdí méje tó ṣe nílò iná rèé nítorí tí ó bá síná láyé rẹ ayé ènìyàn ó ṣe kí ni ó dó wà nú ewu nítorí ẹ wo kò sí wọn ní pé labalábá tó bá lóun fẹ́ paná súyà kí ló máa ṣẹlẹ̀ sí kí ló máa ṣe ẹ tiẹ̀ sí ń bí labalábá tó bá lóun fẹ́ paná súyà ayé ẹ̀ lànà ni bí àwọn Yorùbá bò náà rọ̀ wọ́n ní àrò tó bá tutù adìyẹ lè lọ síbẹ̀ kó sàbà sí ṣùgbọ́n àrò tó bá gbóná wọn bí kó lọ síbẹ̀ kó lọ sábà ẹ bá mi pe àwọn èèyàn wọlé sà ẹ bá mi ṣí ẹ rẹ̀ ìdí àkọ́kọ́ tó ṣe nílò iná rèé o number 1 nítorí ogun ayé le nítorí kí mo pè é I want to tell you reasons why you need fire in your life. If you lack fire, sir, I can tell you such a life will be stagnant for life. The number 1 reason is because the world is tough. Ogun ayé le. Ogun kí mo pè é? Ogun ayé le. Ẹ
jẹ́ àjọ gbàdúrà olúwa gbé iná rẹ wọ̀ mí Olúwa gbé iná rẹ̀ wọ̀ mí. dáná agbára sáyé mi Dáná agbára sí ayé mi. kógo ayé má bàa borí mi Gbogbo ayé má bàa borí mi. ẹ dáná agbára sí mi lára Dáná agbára sínú ayé mi. ẹ dáná agbára sí mi lára Dáná agbára sínú ayé mi. endow me with your fire Endow me with your fire. I need your fire I need your fire. olúwa dáná agbára rẹ Olúwa dáná agbára. dáná agbára rẹ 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 olúwa dáná agbára rẹ ìdí àkọ́kọ́ nítorí kí ni mo pè é ogun ayé ṣe kí ogun ayé le ọmọ ikú ń bọ́ ọmọ rìn ọmọ òfura ìdí tó ṣe gbọ́dọ̀ gba iná jẹrè nítorí ọ̀tá ìkọ̀kọ̀ rẹ lè jẹ́rìí tó tẹjọ́ ríra lójoojúmọ́ èmi ò mẹ́ni sàmí gbogbo ẹni súnmọ́ ẹ ti ń ṣe ọ́ Lórúkọ Jésù. whosoever that is close to you and that the one against your life bó o bá ṣàmì lórúkọ Jésù ọlọ́run kó tú àṣírí rẹ̀ Amen. mo ní ọlọ́run kó tú àṣírí rẹ̀ mo ní ọlọ́run máa tú àṣírí rẹ̀ mo ní ọlọ́run máa tú àṣírí rẹ̀ mo ní ọlọ́run máa tú àṣírí rẹ̀ nítorí kí ni mo pè é nítorí ogun ayé le number 2 láti bọ́ lọ́wọ́ ogun alátakò láti ṣe kí ni Láti bọ́ lọ́wọ́ ogun alátakò. láti bọ́ lọ́wọ́ ogun alátakò láti ṣe kí ni sà Láti bọ́ lọ́wọ́ ogun alátakò. láti bọ́ lọ́wọ́ ogun alátakò bẹ́ẹ̀ ni láti bọ́ lọ́wọ́ ogun alátakò ó nílò iná bẹ́ẹ̀ ni torí pé kí ni mo rí ẹnìkan lọ́jọ́ kan ó fẹ́ dupò kọsà ọba wà ní mítìn ọmọ nílà ta lẹ fẹ́ dìbò fún ẹ má jà mú o nítorí pé tó bá wọlé tó gbogbo kí ni mo gbogbo owó tó bá rí a máa fi play tẹ́tẹ́ ni a máa ṣe kí ni a máa fi play tẹ́tẹ́ ní after the meeting ó wá ẹni tó sọ̀rọ̀ yẹn wá sọ pé no I don't know him that much ọ̀rọ̀ tóun sọ mẹ́ẹ̀ mo kàn fi ṣàtakò ẹ̀ ní sódà wọn ò ní mu mo fi ṣe kí ni mo fi ṣe àtakò rẹ̀ kọ́ má bàa mu èmi ò mẹ́ni lọ̀rọ̀ yìí oh my God gbogbo ẹni dúró gẹ́gẹ́ bí alátakò àyànmọ́ rẹ gbogbo ẹni takò ẹ́ níbi àṣeyọrí whosoever that are hindering you at the place of your breakthrough whosoever that is standing against you that say no way that they will never allow your progress to come as you shout amen God will silence them in the mighty name of Jesus. mo ní ẹjẹ́ àsọ fún Ọlọ́run Olúwa dáná agbára sáyé mi Olúwa dáná agbára sáyé mi. dáná kí mo pè é Dáná agbára sáyé mi. bàbá dágbágbára wọ̀ mí ayé agbára la wà yìí o agbára tipa ayé ò lè ka Jésù Kristi gbára rẹ̀ wọ̀ mí jẹ́ kó mọ̀ kankan tó o bá lágbára Ọlọ́run ayé èèyàn wà lófo ayé èèyàn ṣe kí ni Ó wà lófo. mo fẹ́ kó o sọ̀rọ̀ yẹn nọmba 2 nìyẹn láti bọ́ lọ́wọ́ ogun kí ni ogun alátakò nọmba 3 láti padà lọ síbi tí wọ́n ti lé ẹ jáde láti lọ pàṣẹ ń bẹ̀ tó o bá ní iná nínú sà you can never go back to where they have mocked you and go and rule over them. It was the power of God that made Joseph to go and rule over those who silenced him before. Because he had the power of God. Àwọn kan ti kẹ́gàn rẹ. Àwọn kan ti look down on you. They say there is no hope for you anymore. They say you can never have your own babies anymore. They say your life is stagnant. They say you can never elevate anymore. But I prophesy tonight, the power you need that will make you go back there and rule over them, that will make you go back there and they will bow before you as you shout amen. Receive that power in the mighty name of Jesus. Mo ní ó yá gba agbára yẹn, mo ní kó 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 gba agbára yẹn. Number 4 ìdí tí o ṣe nílò iná ẹ bá mi pè àwọn èèyàn wọlé a fẹ́ gbàdúrà méje tó lágbára lóru yìí sà. Number 4 reason tó o ṣe nílò iná láti bá ọba àti ìjòyè wí. The Bible says we are not going to sit before kings and not mere men. Ẹni ò bá lágbára ò lè jókòó pẹ̀lú ọba. Ẹni ò bá ṣe kí ni bó o bá lágbára Ọlọ́run sà ó lè jókòó pẹ̀lú ọba bẹ́ẹ̀ ni ẹni tí ò pàṣẹ nínú ilé rẹ̀ tí ò lè pàṣẹ fún ìyàwó tí ìyàwó kan ò lè sọ pé no dáàdi wa ẹ má worry I have settled the bill ṣé ìyẹn ló máa pàṣẹ láàrin àwọn ọba. Èmi ò mẹ́ni lọ̀rọ̀ yìí mo wí pẹ̀lú àṣẹ àti agbára tí ń bẹ nínú orúkọ Jésù Kristi gbogbo bí tí a ti rù ẹ́ pé ìṣẹ̀lẹ̀ ìyanu tó máa mú ọ padà lọ síbẹ̀ lọ́jọba bó o bá ṣàmì lórúkọ Jésù ó yá kó wọnú ayé rẹ̀ mo ní kó wọnú ayé rẹ̀ mo ní kó wọnú ayé mi mo ní kó wọnú ayé rẹ mo ní kó wọnú ayé rẹ. You need the power of God. God bless you sir.
You need what? The power of God. Number 5 reason why you need the fire of God in your life. Number 5, láti jẹun tó yẹ kó jẹ, láti jẹun tó yẹ kó jẹ kó lè jẹun tó yẹ kó jẹ. For you to become what you need to become, so that you can eat what you need to eat, so that you can eat what you need to eat. Oh my God, ẹ jẹ́ tú ọ̀rọ̀ yẹn ṣe. Ìdí karùn-ún tó ṣe nílò iná rèé o, láti jẹ ohun tó yẹ kó jẹ kó lè jẹ ohun tó yẹ kó jẹ. Èèyàn tó sà tó o bá ti jẹ nǹkan tó yẹ kó jẹ, nǹkan tó bá wù ẹ́ ló máa jẹ, nǹkan tó o bá rí ló máa jẹ. Oh my God, ọ̀rọ̀ yẹn ò ní túmọ̀. Tó o bá ti jẹ nǹkan tó yẹ kó o jẹ láyé sà, nǹkan tó bá rí ló máa jẹ, ò ní jẹ nǹkan tó wù ẹ́. Ṣùgbọ́n ọjọ́ tó bá jẹ nǹkan tó yẹ kó jẹ, wàá jẹ nǹkan tó wù ẹ́ láti jẹ. The day you become who you want to become, you want to become a great man in life. The day you become that great man, that day you are going to eat whatever you like. But presently you are eating whatever you see. But the day the fire of God locates you, you are going to become who you're supposed to become, and you are going to eat what you are supposed to eat. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. G. Michael, you are welcome. Ìyanu tó máa mú ẹ jẹun tó yẹ kó o jẹ. Ìyanu tó máa mú ẹ jẹun tó yẹ kó o jẹ kó o lè jẹun tó yẹ kó o jẹ. Bó o bá gbàgbọ́ tó o ṣàmì lórúkọ Jésù, ìyanu yẹ kó wọnú ayé rẹ. Mo ní ìyanu yẹ kó wọnú ayé rẹ. Mo ní ìyanu yẹ kó wọnú ayé rẹ. Mo ní ìyanu yẹ kó wọnú ayé rẹ. Ìyanu yẹ kó wọnú ayé rẹ. Ìyanu yẹ kó wọnú ayé rẹ. Number 7, number 6, that is where I will speak. Oh, God bless you, sir. We are going to speak in English. We are going to mix it together. Number 6, why you need the fire of God in your life. That is where I will be stopping and we are going to pray 7 prayers. Number 6, kí ojú lè tì àwọn aláròkè rẹ, for your help, for your mockers to be silenced totally. For those who have mocked you in time past. The number 6 reason why you need the fire of God in your life is for what? So that God is going to silence every of your mockers. Those who have lost hope on you, those who have mocked you in time past, for God to silence them with your own miracle. I don't know who I'm talking to you. I prophesy tonight, by the oil of grace upon my life, by the God of the apostles, the miracle you need that will silence off those who have mocked you in time past. As you shout a louder amen, receive that miracle in the mighty name of Jesus. I say receive that miracle in the mighty name of Jesus. I say receive such a miracle in the mighty name of Jesus. I say receive that miracle in the mighty name of Jesus. Oh my God. Ẹ bá mi share rẹ̀ sá. Ẹ jẹ́ gbàdúrà, ta ló ń gbógun tì mí lónìí nítorí ọjọ́ ọ̀la mi. Ta ló ń gbógun tì mí lónìí nítorí ọjọ́ ọ̀la mi. Olúwa tì wọ́n síbòjì. Olúwa tì wọ́n síbòjì. Who are those waging war against me today because of my bright future? Push them inside the grave. Let me tell you, the enemy will not wage war against an unglorious man. Ọ̀tá ò ní gbógun ti ẹni tí ò lógo. Ẹni lógo lọ̀tá ń gbógun tì. Ẹni lọ́jọ́ iwájú tó dá lọ̀tá ń gbógun tì. The enemy are not going to fight a battle that they know that they are not going to achieve anything from. The enemy are always fighting a battle to those they know that is having a brighter future. I want you to pray. Who are those waging war against me because of my bright future? Lord, put them into the grave. Olúwa tì wọ́n síbòjì. Olúwa tì wọ́n síbòjì. Gbogbo ẹni gbógun tì mí lónìí nítorí ọjọ́ ọ̀la mi. Gbogbo ẹni tó gbógun tì mí lónìí nítorí ọjọ́ ọ̀la mi. That is your number 1 prayer. Gbogbo ẹni gbógun tì mí nítorí ọjọ́ ọ̀la mi. Gbogbo ẹni tó gbógun tì mí nítorí ọjọ́ ọ̀la mi. Please, I want you to get your oil ready. The second psalm will be said to you today. I want you to pray that prayer. Just 7 prayer. I will round up for today. This is number 1. Who are those waging war against me today because of my bright future? Who are those waging war for me today because of my bright future? Lord, silence them. Lord, silence them. Ta ló ń gbógun tì mí lónìí nítorí ọjọ́ ọ̀la mi? Ta ló ń gbógun tì mí lónìí nítorí ọjọ́ ọ̀la mi. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share rẹ̀. Olúwa tì wọ́n síbòjì. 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 Olúwa máa tì wọ́n síbòjì. Olúwa tì wọ́n síbòjì. Ẹgbọ́n sókè sọ́dà tó wà. Ẹ̀mí mímọ́, aṣọ ọ̀rọ̀, wáyé lọ́gbà, wọ́n gbógun tì mí nítorí ọjọ́ ọ̀la mi. Who are those waging war against me today because of my bright future? Olúwa tì wọ́n síbòjì. Ẹni gbógun tì mí nítorí ọjọ́ ọ̀la mi. Lórúkọ Jésù, ó yẹ tì wọ́n síbòjì. Olúwa tì wọ́n síbòjì. Ọba bàbá tì wọ́n síbòjì. Ayérayé tì wọ́n síbòjì. Ẹ ṣàmì Jésù Olúwa wá. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ kankan lónìí. Ẹni tí ò bá nítàn tó bá tàn kò ní pẹ́ tán.
kí ni mo pè é ẹni tí ò bá nítàn tó bá tàn kò ní pẹ́ tán. Who he or she who have no story to tell, if such a person shine, they are not, if they are not careful, the way they shine, the way they will come down. Ẹni tí ò bá nítàn kò ní ṣe, tó bá tàn kò ní pẹ́ tán. Mo fẹ́ kó jẹ́ àjọ gbàdúrà. This is number 2 prayer. I'm not gonna take much of our time. Ẹ bá mi share rẹ̀ nígbà méje. Ẹ jẹ́ káwọn èèyàn wọlé, àwọn tó ń larú nǹkan báyìí kọjá. Bẹ́ẹ̀ ni sà, mọ́mì ó ń bọ́ kọjá tó rò tí ì lọ́kọ. Wọ́n ti mọ̀ pé tó o bá lọ́kọ ayé wọn ta nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó o fọkàn balẹ̀. Let me tell you, that husband, they already knew who God have had in stock for you. They already knew that God have prepared someone better off for you. That in as much you get married to such a person, guess what? Your life is going to turn around. Oh, let me tell you, the enemy know the kind of child that is coming your way. The enemy are already aware that if you, after you give birth, let me tell you, they are going to come down to bow before your children. That is why they are waging war against you. But let me tell you, whatever the enemy said they will never allow you to do, but because you can pray tonight, let me tell you, it's going to become your testimony. It's going to become what? Your testimony. Ẹ jẹ́ àgbàdua. Ta ló ń gbógo ògo tì mí? Ta ló ń gbógo ògo tì mí? Ta ló mọ̀ pé mo lógo tó ń gbógo ògo tì mí? Ta ló mọ̀ pé mo lógo tó ń gbógo ògo tì mí? Olúwa fi wọ́n ṣèrúbọ ògo mi. Olúwa fi wọ́n ṣèrúbọ ògo mi. Who knows that I have glory and they are waging war against me because of my glory? Let me like I said the other time, the enemy are not going to fight a battle they are not going to gain anything from. They are not going to fight. Oh, lè rí kọ́ lọ nípa àwọn fẹ́ bá yàn já sí kọ́ lọ fẹ́ bá wèrè jà. Wọ́n rí pé ẹni tí wọ́n yà ń wèrè, wọ́n rí pé ológo èèyàn níná ṣe yà ń wèrè. Oh my God. Wọ́n rí pé kí ni sà? Ológo èèyàn kí ló ṣẹlẹ̀? Wọ́n rí pé ológo èèyàn níná ṣe yà ń wèrè. Let me tell you, the enemy cannot fight someone that is not having glory. Ẹni tó ya wèrè yẹn, let me tell you, mo gbọ́n parakùnrin kan. This man, he was doing his PhD exams in UK, but guess what? When he was writing his exam, he was writing his final paper that day. Wọ́n ló dé fàṣọ ya, guess what? Bọ́n ṣe gbé dé Nàìjíríà nìyẹn. Wọ́n ṣe kí ni? Wọ́n rí pé no. Tí àwọn ìbá parí PhD is going to be a celebrity. What are we going to do? Let us make him mad because they saw the glory of God upon his life. That is why I want you to pray. Let me tell you, the enemy will never fight a fruitless battle. They want to fight a battle that they will gain from. That is why you need to pray. Ẹ jẹ́ àjọ gbàdúrà. Ta ló ń gbógun ògo tì mí? Ta ló ń gbógun ògo tì mí? Who is that person that have seen that I have glory and they are waging war against me today? Lord, silence them. Olúwa ṣe kí ni? Silence them. Okay, Lord, use them as an atonement for my own glory. Use them as an atonement for my own glory. Use them as an atonement for my own glory. Gbogbo ẹni rí pé mo lógo. Gbogbo ẹni tó rí pé mo lógo. Gbogbo ẹni rí pé mo lógo. Gbogbo ẹni tó rí pé mo lógo. Tó ń gbógo ògo tì mí. Tó ń gbógo ògo tì mí. Olúwa fi wọ́n ṣèrúbọ ògo mi. Olúwa fi wọ́n ṣèrúbọ ògo mi. Olúwa fi wọ́n ṣèrúbọ ògo mi. Ó yá gbọ́ òkè kẹ́ ẹ bá sọ́dà lọ. In the name of Jesus Christ. Whosoever that are fighting me because of my glory, Lord, use them as an atonement for my glory. Use them as an atonement for my glory. Use them as an atonement for my glory. Oh my God. Use them as an atonement for my glory. Use them as an atonement. Use them as an atonement for my glory. Use them as an atonement for my glory. Ẹ ṣàmẹ́kọ̀ Jésù Olúwa wa. Gbogbo ẹni rí pé ológo sà. Tó wá gbogbo ògo tì ọ́. Whosoever that have seen how your bright future is, let me tell you, they saw the glory. The Bible says, when the 3 wise men came, they saw the star and they said, who is the owner of this star? Let us go and bow before him. The Aaron saw that star. He said, let us fight against the star. Whosoever that have seen your glory, they are fighting against your glory. Because you are watching me tonight and you are sharing this program, I prophesy
prophesy, God is going to use them as an atonement for your glory in the mighty name of Jesus. Mo ní Ọlọ́run máa fi wọ́n ṣe ìrúbọ ògo rẹ̀. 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 Ta ló máa gbàdúrà kẹta yìí? Mo gbóhùn Olódùmarè. Olúwa ní káwọn èèyàn yóò gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára? Ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? As we are praying now, the Lord said there are some people here. Mori God, I saw that vision. I saw someone crying behind you. I now said, Lord, what is the meaning of this? The Lord said, this is the cry, this is the tears of the person that parents have offended, and they are now saying, no, I want to avenge over their children. I want to do what? I want to avenge. Mo rí pé èèyàn kan lára yín sà, ẹni yẹn dẹ̀ sunkún lẹ́yìn rẹ̀, ẹni yẹn sunkún lẹ́yìn rẹ̀. Mo bi Olódùmarè pé kí ló ṣẹlẹ̀? Olúwa sọ mi pé ẹni yìí ni ó ṣe, ẹni yìí làwọn òbí ẹni yìí, àwọn òbí arákùnrin wọ́n ṣe ẹni yìí dẹ̀ sọ pé òun máa gbẹ̀san lára àwọn ọmọ rẹ̀. Mo fẹ́ kó gbàdúrà. Ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Who is that person taking the vengeance of my parents upon me? Olúwa pa wọ́n lẹ́nu mọ́ lónìí. Olúwa pa wọ́n lẹ́nu mọ́ lónìí. Silence them today. Silence them today. Olúwa ṣe kí ni sà? Olúwa pa wọ́n lẹ́nu mọ́ lónìí. Let me tell you, there is no new battle. Kí ni mo pè é? There is no new battle, sir. If you trace your battle well, it started from somewhere. Your battle, the battle you are fighting today, it has a source. I want you to pray. Oh my God, I want you to pray. Ẹ pe orúkọ Jésù sà. Olúwa ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Olúwa ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Who is that person taking avenging the vengeance of my parents upon me? That said, no, leave the parent alone. Let us go and take our vengeance upon their children. Lord, save me. Save me totally from them today. Olúwa já mi gbà lọ́wọ́ wọn. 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 Ta ló ń gbẹ̀san àwọn òbí mi lórí Ta ló ń mi? gbẹ̀san àwọn òbí mi lára mi? Jésù Kristi. Jésù Kristi. Ẹ já mi gbà lọ́wọ́ wọn. Ẹ já mi gbà lọ́wọ́ wọn. Ó yá gbọ́n sókè kó sọ́dà sí ọ̀rọ̀. Olúwa Jésù. Ẹ̀mí mímọ́. Aṣọ́ra. Olúwa já mi gbà. Já mi gbà. Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Olúwa já mi gbà. Já mi gbà lórúkọ Jésù Kristi. Ẹni ṣàmì, I prophesy, whosoever that is taking the vengeance of your parents upon you, that said, no way, let us leave their parents, let us leave his parents, let us leave our parents, let us fight the children. As you shout amen tonight, 3 amen and 3 fire, God is going to save you from their hand in the mighty name of Jesus Christ. Amen. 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 Fire. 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 Olúwa mi ibi tó yẹ kó o mì kí n lè bọ́ sà. Olúwa mi ibi tó yẹ kó mi kí n lè bọ́. Olúwa ṣe kí ni? Olúwa mi ibi tó yẹ kó mi kí n lè bọ́. Mi ibi tó yẹ kó o mì. Mi ibi tó yẹ kó mi. Oh Lord, shake where you are supposed to shake. Oh Lord, shake where you are supposed to shake. There shall be a shaking. Shake where you are supposed to shake. Let me tell you, there are some places that are swallow up your destiny. If God did not shake them, let me tell you, such a person will never come out of that bondage. Such a person will never walk. Let me tell you, the Lord shook the grave of Lazarus. That I now said, when Jesus got there, he said, Lazarus, come out. And immediately the Bible said, there was a shaking, and the dead man came out. I want you to pray. Olúwa mi ibi tó yẹ kó mi. Olúwa mi ibi tó yẹ kó mi. Shake where you are supposed to shake. Shake where you are supposed to shake. For my glory to come out today. For my glory to come out today. Ibi tó yẹ kó, ibi tó gbé ire mi pamọ́. Ibi tó gbé ire mi pamọ́. Olúwa mi lónìí. Olúwa mi lónìí. Ẹ gbé ire mi jáde. Ẹ gbé ire mi jáde. Ẹ máa bá mi share rẹ̀ o. Ẹ bí share yìí. Ẹ bá mi share rẹ̀ sà. Ẹ máa bá mi share rẹ̀. Àdúrà kẹrin nìyẹn. Olúwa mi ibi tó yẹ kó mi. Olúwa mi ibi tó yẹ kó mi. Everywhere that I've hidden my glory,
Shake that place tonight. Shake that place this afternoon. Ẹ̀yin tẹ́ wà afternoon. Shake that place this afternoon. Ẹ̀yin tẹ́ wà lọ́sàn. Shake that place this afternoon. Ẹ̀yin tẹ́ wà ní morning. Shake that place this morning. Shake that place this evening. Shake that place this night. Shake wherever that have swallowed up my destiny. Shake where that every coven of darkness that have swallowed up my destiny, that have swallowed up my breakthrough. Shake that place tonight and bring back my glory to me. Olúwa mi bí tó yẹ kó mi. Olúwa mi lé bàbá mi. Shake my father's house. Olúwa mi lé ìyá mi. Shake my mother's house. Ẹ̀mí bí tó gbé ògo mi. Kẹ́ ẹ gbé ògo mi jáde. Ẹ bá mi ṣí ẹ̀rẹ̀ nígbà mẹ́ta kẹ́ ẹ pín àwọn èèyàn wọlé. Olúwa mi bí tó yẹ kó mi. Àánú rẹ̀ dẹ̀ ṣe bí o sọ̀rọ̀. Ẹ̀mí lé bàbá mi. Ẹ̀mí lé ìyá mi. Ibi tó gbé ògo mi pamọ́. Ó yá ẹ̀mí. Kí ẹ gbógo mi jáde. Kí ẹ gbógo mi jáde. Ẹ gbógo mi jáde. Ẹ gbógo mi jáde. Ẹ gbógo mi jáde. Ó yá gbóhùn sókè kó sọ́dàdúrà. Ẹ̀mí ibi tó yẹ kẹ́ mi. Nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa mi ibi tó yẹ kó mi. Shake where you are supposed to shake. Shake where you are supposed to shake. As from today. Shake where you are supposed to shake. Ẹ̀mí ibi tó yẹ kẹ́ mi. Nítorí ọ̀rọ̀ mi. Olúwa mi. Olúwa mi bẹ̀. Olúwa mi. Ẹ̀mí lé bàbá mi. Ẹ̀mí lé ìyá mi. Ẹ̀mí lé bàbá mi. Ibi tó gbógo mi pamọ́. Olúwa mi bẹ̀ lórí. Olúwa mi bẹ̀. Ẹ ṣéèkì ẹ̀. Olúwa mi bẹ̀. Ẹni ṣàmì. Wherever your glory is being tied down, ibi tí a dé ògo rẹ mọ́. Wherever your future husband is being tied down, wherever your future wife is being tied down, wherever your success is being tied down, wherever your breakthrough is being tied down, wherever your baby is being tied down, because you are shouting 7 amen and 7 fire. Lórúkọ Jésù iná kó tú ọ sílẹ̀. Amen. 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 Fire. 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 Fire! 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 Ẹ jẹ́ gbàdúrà. Àdúrà karùn-ún rẹ̀ ta ló jókòó sórí ìṣerere mi. Ta ló jókòó sórí ìṣerere mi? Ẹ fi kú sí ń dì í. Ẹ fi kú sí ń dì í. Ẹ ṣe kí ni sà? Ẹ fi kú sí ń dì í. Who is sitting on my glory? Who is sitting on my glory? Who is sitting on my success? Who is sitting on my success? Use that to remove her. Use that to remove her. Him or her. Him or her. Ẹ fi kú sí ń dì í. Ẹ fi kú sí ń dì í. Kí mo pè é sà? Ẹ fi kú sí ń dì í. Mo gbọ́ pa arákùnrin kan. Ó máa ń ta mọ́tò, ó kó mọ́tò wá láti abroad. Bẹ́ẹ̀ni, wọ́n ní mọ́tò yẹn lẹ́bi méje. RAV4 wà ń bẹ, Toyota Sienna wà ń bẹ, Corolla oríṣiríṣi. Ó tó bí méje. Ó wá ní arákùnrin ǹjẹ́ jẹ́ mọ̀ pé odidi ọdún méjì ló ń wẹ́ni tó máa rà tí ò rẹ́ni rà. Ó ṣe kí ni sà? Ó ń wẹ́ni tó máa rà kò rẹ́ni rà. Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà orúkọ Jésù nígbà táṣìírí máa tú, wọ́n ní ẹ lọ pé ìyá ìyàwó wa. Ìyá ìyàwó ní pé ṣé ò mọ̀ ni RAV4 yìí ni mo fẹ́. Bẹ́ẹ̀ni RAV4 yìí ni mo ṣe kí ni Mo fẹ́. nígbà tí mo dẹ̀ dín kó fún mi tó fún mi ẹsẹ̀kẹsẹ̀ mo jókòó sórí táyà rẹ̀ ó dẹ̀ de mọ́tò méjèèjì mọ́lẹ̀ for 2 years ọjà ọba ní ẹ lọ màmá ẹ má bínú tó bá jẹ́ bẹ́ẹ̀ àti fún yín RAV4 nígbà tí ìyá máa sọ̀rọ̀ ó ní ẹ lọ ti táyà ẹyọkan wá wọ́n dẹ̀ gbé táyà sọ́dọ̀ màmá dẹ̀ jókòó lé pé látòní lọ mo jókòó mo dìde kúrò lórí ìṣeré rẹ̀ ó yá máa kó lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀sẹ̀ yẹn larákùnrin yẹn ta mẹ́rin nínú ẹ̀ mo ní kó gbàdúrà ta ló jókòó lórí ìṣeré mi. Ta ló jókòó lórí ìṣeré mi? Who is sitting on my success? Who is sitting on my success? Gbọ́ ayé máa ń jókòó lórí ọmọ tó yẹ kéèyàn bí. They will sit on the baby you are supposed to give birth to. I want you to pray. Who is sitting on my breakthrough? Who is sitting on my breakthrough? Who is sitting on my baby? Who is sitting on my Oh my God! Ìwọ tó ń wọ́kọ̀, who is sitting on my future husband? Who is sitting on my future husband? Ìwọ tó ń yálẹ́gbẹ́, who is sitting on my house? Ẹ porúkọ Jésù, Olúwa ẹ fi kú sí wọn dì í. Olúwa fi kú sí nídìí. Ta ló jókòó lórí àgọ́ ara mi? Tó ní kí n máa
máa ṣàìsàn ẹ fi kú sídìí ẹ fi kú sídìí ẹ fi kú níṣì nídìí ó yá gbọ́ sọ́dàdúrà rẹ̀. Who is sitting on my glory? Who is sitting on my baby? Ẹ fi kú sí nídìí. Olúwa fi kú sí nídìí. Ẹni jókòó sórí ọkọ tó yẹ kí n fẹ́, ẹni jókòó sórí aya mi, ẹni jókòó sórí ọmọ tó yẹ kí n bí, Olúwa fi kú sí wọn dì. Yìí kàdáwùlì màrúbíà. Oh my God. Ẹni ṣàmì mo dúró lórí àpáta ilẹ̀ mìíràn iyanrìn ni àpáta ayérayé yakadauli marubias ṣe ibi ìsàdìní jákèjákè jẹ́ kí ó mi ohun ẹ̀jẹ̀ káì tó ṣọlá tí ìyá rẹ̀ kó ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi kó sì sọ mi di mímọ́ ó sì sọ mi di mímọ́ yakakada lima rubi akasaida ekede lima rubi kata lima saida bakwada lima embakudi malima duriaba yekapa ada lima sunda yaka ji aka badi bedekedi madulia kata aika duliaba uliaka sinda yafa be ufa dama aika ribota dalima sindaika yakauli aika dima ludiaba be akudi akata ekali marubia bisinda yaka dalima rubia ketelia jibu aka adimu lusa dafa eka dalima rubia zitalia madulia mo rán ọ̀rọ̀ jáde sá pẹ̀lú àṣẹ Olódùmarè Ọlọ́run àwọn bàbá mi ni mo pè mo kéde rẹ̀ ẹni ṣàmì gbogbo ẹni jókòó sórí ohun tó yẹ kó o fi dé èèyàn láyé gbogbo ẹni jókòó sórí ọmọ tó yẹ kó o bí whosoever that they are sitting on your baby, that is sitting on your future husband, that is sitting on your building, that is sitting on your future wife, that is sitting on your breakthrough. Bó o bá gbàgbọ́ tó o ṣàmì ìgbàgbọ́ lórúkọ Jésù Ọlọ́run fi kú sí wọn. Mo ní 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 Ọlọ́run fi kú sí wọn. Ọlọ́run kò fi kú sí wọn. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ pé Jésù ta ni mo lọ lọ́wọ́ tó wá dìde ogun sí mi. Olúwa ẹnà lẹ́gba ikú. Ẹni mo ṣe kí ni sà? Ẹni mo ràn lọ́wọ́. Who is that person I help that are waging war against me today because of it? Bẹ́ẹ̀ni ẹni mo ràn lọ́wọ́ tó wá dìde ogun sí mi lónìí. Olúwa kí ló ń ṣe láyé ẹnà lẹ́gba jáde láyé bẹ́ẹ̀ni ẹni mo ràn lọ́wọ́ ẹni tó ń ṣe mí tèmi ò fura sí tó tún bá mi dárò ẹ̀mí mímọ́ gbé mi lékè gbogbo. I want you to pray ọ̀pọ̀lọpọ̀ jẹ́jẹ́ kó mọ̀ bó o bá kọ́lé fàjẹ́ ìyẹn ò ní kó má ṣiṣẹ́ ibi ọwọ́ rẹ̀ o fàjẹ́ lówó ìyẹn ní kó má ṣiṣẹ́ ibi ọwọ́ rẹ̀ ẹ̀mí inú ẹ̀ ló máa tún ṣiṣẹ́ ibi tó fi sọ ẹ̀ ṣe àtìbọn kékeré àtìbọn tó kù àtìbọn tó gùn ọta ikú ló wà nínú gbogbo rẹ̀. Mo fẹ́ kó o gbàdúrà ta ni mo ràn lọ́wọ́ tó ní mi ò ní lọ mọ́. Tó ní mi ò ní ṣe kí ni sọ. Olúwa ti síbojì. Ọkùnrin ni mo ràn lọ́wọ́ ni. Who is that person I have helped? Who is that person I have helped? That has stagnated my life. That has stagnated my life. Ayé àtijọ́ ni èèyàn ń ṣoore dáná sá. Káìbà dìbò àìkàdálẹ̀. Báàjù ríbú àìkèdélì màsúndà yáfà àìkàdálẹ̀. Oh, God bless you. Bàbá mi nínú Olúwa wó lọ́wọ́ náà wọlé yìí. Wòlíì Ọlọ́run alààyè. Wòlíì ní ìlú Òkóró Jésù. God bless you sir. Ẹni ṣàmì mo dá ìpè mọ́ ìpè bàbá mi tó wọlé yìí. Gbogbo ẹni tó ràn lọ́wọ́
tó wá dí ayé rẹ dúró tó dí ògo rẹ lọ́wọ́ tó ní ò lè jẹ́ èèyàn mọ́ tó nítorí ìrànlọ́wọ́ rẹ lòun ṣe máa gbógun tì ẹ́ bó o bá ṣàmì lórúkọ Jésù àrá kó pa lójijì mo ní àrá kó pa lójijì ẹ jẹ́ gbàdúrà yẹn nígbà kan kí n súre make sure pé òróró rẹ wà lọ́wọ́ rẹ sá ta ni mo ràn lọ́wọ́ tó dìde ogun sí mi áńgẹ́lì mọ́ṣúárì dà ó yá jí wọn gbé ẹni mo ràn lọ́wọ́ tó wá dá ayé mi dúró tó ní mi ò ní dìde mọ́ whosoever you have failed that have stagnated my life that say I will not elevate anymore ọjọ́ tó o ti ran ẹni yẹn lọ́wọ́ I don't know that person here the Lord is telling me there is someone watching us tonight the person you help you self you noticed after helping such a person that is the day you are coming down gradually we were coming down gradually I want you to pray if you are the person I want you to come after this program Oluwa sọ pé there is someone here you went to do something in your village after that celebration on coming back to Lagos coming back to your place of abode guess what things turn around and everything you have begin to go down I want you to pray I want you to come if you are the one I want you to come after the program ẹ pé Jésù ta ni mo ràn lọ́wọ́ tó wá dá ayé mi dúró ẹ nà lẹ áńgẹ́lì mọ́ṣúárì dà ẹ jí wọn gbé whosoever that I have helped that have now stagnated my life that say I will never elevate anymore angel of mortuary capture them kidnap them ẹ máa jí wọn gbé ẹ máa jí wọn gbé wọn ò gbọdọ̀ parí oṣù gbogbo ẹni mo ràn lọ́wọ́ tó dìde ogun sáyé mi tó ní mi ò ní dìde mọ́ ẹ máa jí wọn gbé ẹ jí wọn gbé o ó yẹ orúkọ Jésù sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ aṣọ Call us back, sir. Ẹ máa jí wọn gbé lórúkọ Jésù. Ó yẹ máa jí wọn gbé. Ó yẹ jí wọn gbé. Ó yẹ jí wọn gbé. Ó yẹ jí wọn gbé. Nítorí o gbàgbọ́ o dẹ̀ ṣàmì, whosoever that you have helped but your help was a poison to them that they said no lower you want to show that is why you have done this. I prophesy that they now bring you down, they are now lowering your grade gradually. I prophesy as you shout amen tonight, God is going to save you from their hand in the mighty name of Jesus. Mo ní Ọlọ́run kó já ẹgbà lọ́wọ́ wọn ẹni ó ràn lọ́wọ́ tó wá gbógun tiẹ̀ lórúkọ Jésù áńgẹ́lì mọ́ṣúárì kó jí gbé. Mo ní áńgẹ́lì mọ́ṣúárì kó jí gbé áńgẹ́lì mọ́ṣúárì kó jí gbé tó bá jẹ́wọ́ ló ràn yàn lọ́wọ́ tó the notice after that help you begin to experience difficulty in whatever you are doing successfully before. I want you to call me after this program. There is someone the Lord said after the celebration you did, maybe it's a burial, I don't know, but after that celebration when you came back to your abode, everything that was going smoothly for you became a struggle. I want you to come after this program. You are the one. ẹ jẹ́ àjọ gbàdúrà lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣiṣẹ́. Lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣiṣẹ́. Lábẹ́ ta ni. Lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣiṣẹ́. Ok, jẹ́ aṣọ báyìí. Lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣerú ògo. Lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣerú ògo. Olúwa fi ìyanu gbé mi jáde. Olúwa fi ìyanu gbé mi jáde. You still want to be there. Olúwa fi ìyanu gbé mi jáde. Under the person that is not having glory up to me. That I'm working as a slave. Let me tell you, a lot of you that you are working today, you are working under the person that is not as glorious as you. As they are not what? They are not as glorious as you. Ìwọ ló máa ṣiṣẹ́. It is you that you are going to bring idea, but at the end of the month they will give you 15,000, 20,000 naira. And guess what? Ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́rẹ̀, the person you are working under, òun ti rí 3 million naira. Wọ́n wá fún wọn ní 20,000, wọ́n fún ẹ ní 15,000. Mo fẹ́ kó gbàdúrà. O gbọ́dọ̀ ṣiṣẹ́ sọ pé mi ò ṣiṣẹ́ ẹrú mọ́. Mi ò ṣiṣẹ́ ẹrú mọ́. O tiẹ̀ sọ̀rọ̀. Mi ò ṣiṣẹ́ ẹrú mọ́.
I am not going to become a slave anymore. I am not going to become a slave anymore. Ẹ bá mi ṣí ẹ̀rẹ̀ kẹjá gbòòrò wa síta. This is the last prayer and I'm going to prophesy and we are going to I will pray inside the oil and I will give you the psalm you are going to pray. Mo wí ẹ jẹ́ gbàdúrà lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣerú ògo. lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣerú ògo. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Olúwa gbé mi jáde. Kí ló fẹ́ kó fi gbé ẹ jáde? Ìyanu ni. Ẹ fi ìyanu gbé mi jáde. Ẹ fi ìyanu gbé mi jáde. Oṣù karùn-ún yóò gbọ́dọ̀ parí. Oṣù karùn-ún yóò gbọ́dọ̀ parí. Before the end of May. Before the end of May. Bring me out with your miracle. Bring me out with your miracle. Lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣiṣẹ́. Lábẹ́ ẹni tí ò lógo tó mi tí mo ti ń ṣiṣẹ́. Tí mo ti ń ṣerú ògo. Tí mo ti ń ṣerú ògo. Ẹ fi ìyanu gbé mi jáde. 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 Ó yá gbóhùn sókè kó sọ́dà dúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Aṣọ́rò. Olúwa abẹ́ ni mo ti jà. Ẹ fi ìyanu gbé mi jáde. Lórúkọ Jésù. Ìyanu gbé mi jáde. Olúwa gbé mi jáde. Oṣù karùn-ún. Ẹ fi ìyanu gbé mi jáde. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀rẹ̀. Mo gbóríyìn Olúwa dẹ̀ ní ká kọ́ nígbà méjì. Pé tá a bá kọ́ dáadáa mo lè kọ́ nígbà mẹ́ta ṣùgbọ́n tá a bá kọ́ dáadáa ó lè jẹ́ gbà kọ́ la máa kọ́. Ó ní Olúwa jọ̀ọ́ o wá gbé mi sókè. Ìwọ tó fẹ́ lọ sókè ó yẹ kó sọ̀rọ̀ o. Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Gbé mi lọ sí o. Gbé mi lọ sí. Gbé mi lọ sí o. Ibi gíga. Gbé mi lọ sí o. Gbé mi lọ sí. Ibi gíga. Olúwa jọ̀wọ́ o wá gbé mi sókè. Torí ìsàlẹ̀ ti sú mi. Ayé bẹ́ẹ̀ lókè. Ìsàlẹ̀ ti sú mi. Mọ́mí dádì tó wò mí. Ayé bẹ́ẹ̀ lókè. Mo ní Olúwa gbé mi lọ sí. Olúwa ibi gíga. Ibi tó ga. Gbé mi lọ sí. Gbé mi lọ o. Ibi gíga. Ọlọ́run bàbá lọ́lá. Olúwa jọ̀wọ́ o wá gbé mi sókè. Wọ́n là àgbáyé já. Joshua wọ́n sì mí bí ọba. Torí pé wọ́n débi tí ràn mí ò dé rí o. Wọ́n là àgbáyé já. Ẹnìkan gbọ́ mi lóru yìí. Nawọ́ rẹ méjèèjì jáde kó nà sókè. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè ibi rere tó ṣòro dé níran rẹ. Wherever no one has ever got it to at the place of breakthrough in your generation, because you are watching me tonight, I prophesy with ease and without stress you are going to go there in the mighty name of Jesus Christ. Amen. Number 2 out of 5 prophetic declaration. Every power that I've said, you are not going to make things, you are never going to make it easily. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè over your life tonight. Such a power is silenced by fire in the mighty name of Jesus. Amen. I say such a power is silenced by fire in the mighty name of Jesus. Amen. Látòní lọ, gbogbo agbára tó dá ìràwọ̀ rẹ dúró. Oh my God. Okay, shalom. Gbogbo agbára tó dá ìràwọ̀ rẹ dúró. Gbogbo agbára tó sọ pé fílẹ̀ ẹ dá mi dá ọ̀rọ̀ rẹ̀. Mi ò ní jẹ́ kó dìde. Bó o bá gbàgbọ́ tó ṣàmì ìgbàgbọ́. Látòní lọ, irú agbára bẹ́ẹ̀ Ọlọ́run kó dákẹ́ sun. Mo ní Ọlọ́run kó dáná sun. Mo ní Ọlọ́run kó dáná sun. Okay, gbogbo àgọ́ tí kì í ṣàgọ́ tiẹ̀. Okay. Every power that have hidden your original tó wá jẹ́ kí fake ẹ máa rìn káàkiri ìgboro. Every power that have hidden you in the coven of darkness, that say no way, you are never going to move forward, that say you are never going to make it. Bó o bá gbàgbọ́ tó ṣàmì, such a power today, they will be silenced by fire in the mighty name of Jesus. Money, they are silenced by fire in the mighty name of Jesus. Látòní lọ, ìyanu tó máa ń gbé èèyàn jáde lójijì. The miracle that will bring you out suddenly.
Because you are hearing me tonight, I prophesy tonight, receive such a miracle in the mighty name of Jesus. Amen. I say receive such a miracle in the mighty name of Jesus. Látòní lọ ò ní má mú bọ́ o. Amen. Mo ní ò ní mú àmúbọ́. Amen. Ò ní ṣàṣetì. Amen. Ò ní ṣàṣetì. Amen. Ò ní ṣàṣetì. Amen. Ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Amen. Ó kéré ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Amen. Ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Amen. Ó máa rọ́nà lọ. Amen. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Amen. Oh my God. Whoever that is waiting to mock you will celebrate with you. Gbogbo àwọn tó ṣeré tó ṣe tá àti kẹ́gàn rẹ lórúkọ Jésù wọ́n máa kí ẹ kú oríire. Amen. Tó bá jẹ́ pé òun ojú Olúwa fọ́mọ ni, maybe you are looking unto the Lord for the fruit of the womb. I don't want to know. Before the end of May, you are going to conceive in your womb in the mighty name of Jesus. In the mighty name of Jesus, you are going to conceive in Jesus' name. Ìwọ tó ń wọkọ, ìwọ tó ń wá aya, ìwọ tó ń wá iṣẹ́ rere, lórúkọ Jésù kóṣù yìí tó parí, ó máa ọ̀rọ̀ rẹ kó di ayọ̀. Mo ní ọ̀rọ̀ rẹ kó di ayọ̀. Ó máa rọ́nà lọ. Mo ní lórúkọ Jésù ó máa rọ́nà lọ. Ogun ò ní borí rẹ. Whosoever that have seen your future and are waging war against you today, I prophesy, God will use your miracle to silence them in the mighty name of Jesus. Ìyanu rẹ máa silence wọn lójijì. Your miracle will silence your enemy. Ó máa dìde. Mo ní ó máa dìde. Mo ní ó máa dìde o. Ọ̀rọ̀ rẹ dẹ̀ máa dayọ̀. Ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Gbogbo ẹ̀yin alábàárù ìpè yìí tí ẹ̀ ń ran ìpè yìí lọ́wọ́ lórúkọ Jésù látòní lọ ó yá kẹ́ lọ máa rí àánú gbà. Mo ní kẹ́ máa rá àánú gbà. Daddy kò rá àánú gbà. Mommy kò máa rá àánú gbà. All of you that God has been using for this calling, for this ministry, I prophesy you will never lack any good thing in the mighty name of Jesus. You will never lack any good thing in the mighty name of Jesus. You that God has been using and those that God is still going to be using, I prophesy you are going to break barriers of limitation in the mighty name of Jesus. As from today, celebration shall be your portion in the mighty name of Jesus. I say celebration will be your portion in Jesus' name. Celebration shall be your portion in Jesus' name. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ìdámẹ́wàá tẹ́ ẹ ṣe prophetic seed tẹ́ ẹ ṣe orínúurú ní gbogbo ọ̀nà lórúkọ Jésù ayé yín kó dìde. Ẹ ò ní ṣaláì ní o. Èyí tí mo wí Ọlọ́run fàánú dà ọ̀rọ̀ rẹ̀ lè máa dayọ̀. Adúpẹ́ pé ìyẹn Ọlọ́run ti bọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ bá mi gbé òróró yín sí tòsí. The Psalm gbé òróró rẹ̀ sí tòsí kó jẹ́ sọ̀rọ̀ àṣẹ sí. Ṣùgbọ́n má gbàgbé Jésù ò ní padà dé kò ní pẹ́ dé mọ́ sà. Kí n mọ̀ pé Jésù ò ní pẹ́ dé mọ́. Jésù ò ní pẹ́ dé mọ́. Má gbàgbé bó ojó lówó wàá kú, bó jẹ́ tálíkà wàá lọ, bó jẹ́ kẹ́lágbàjà wàá kọjá lọ́jọ́ kan. Asán màláyé jẹ́ ayé yìí asán ni. Sorry, the best thing in this life is for you to be glorious in heart and you should have a home in heaven. Be prepared. Either you like it, Jesus is coming. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Jésù yóò farahàn. Jésù yóò farahàn. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Jésù yóò farahàn. Bàbá mi yóò farahàn. Báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Sorry, Jésù ò ní pẹ́ dé mọ́ sà. Ó lè dé lóru yìí ṣùgbọ́n mo gbà ǹjẹ́ o múra sílẹ̀? Are you prepared? Either you like it or not. Bóyá o fẹ́ o bóyá o fẹ́ Jésù á dé. Bó o bá mọ̀ jọ gbọ́ ọjọ́ kan ń bọ̀ ikú máa pojú wa dé. Wọ́n á gbé wa lápá apá ò ní ṣe gbé. Wọ́n á po orúkọ wa ò ní dáhùn. Let me tell you, gbogbo agídí ìjà ìbínú yẹn ayé ló mọ. Tó o bá Bíbélì ní pé kò sí ìrònúpìwàdà ní ìsàòkú mọ́. Gbogbo nǹkan tí ò ní jẹ́ o délé lọ́jọ́ ìkẹyìn mo fẹ́ kó jù ú lẹ̀. Nítorí pé kí ni Jésù máa dé. Mo gbàdúrà fẹ́ ní sàmì lọ́jọ́ ìkẹyìn on the last day. On the last day. On the last day, only true believers will be raptured. On the last day, on the last day, only true believers will be raptured. I pray for you.
On the last day, you will never be a castaway in the mighty name of Jesus. Amen. I want you to be prepared. Ẹ múra lẹ̀, Jésù ò ní ṣe kíni kò ní pẹ́ dé mọ́. Ibo ló máa ká ọmọ, ibo ló máa ká mi mọ́. Ṣùgbọ́n nǹkan tó dáa ni pé kó ká wa mọ́ bí tó dáa ká lè jogún ìyè àìnípẹ̀kan. Mo gbàdúrà lọ́jọ́ ìkẹyìn lórúkọ Jésù orúkọ ò ní di àwátì nínú mi. Amen. Bí òróró rẹ̀ jáde. Mo sọ̀rọ̀, are you with your oil? If you are with your oil, just type that you are with your oil now. Psalm 71. Psalm méjì lẹ máa bá mi kà sí lálẹ́ yìí. Psalm 71 and Psalm 109. Ẹ bá mi kọ síbẹ̀ fún wọn. Psalm 70. Yesterday was Psalm what? 57. But today, Psalm 71 and Psalm 109. Psalm 71 and Psalm 109. Those are the two psalms you are going to read into that oil tonight. Be prepared. Ẹ kà á sí nígbà mẹ́ta. Psalm okay, God bless you. Almost everybody is with their oil. You are with your oil. Psalm 71, okay, God bless you. Ariyo, okay, God bless you. Raji, God bless you. Moturayo, God bless you. Mr. Soji, Psalm 71 and Psalm, okay, God bless you. Sister Juliet, God bless you. Oh, Tolulope, God bless you. You are with your oil. Psalm 71 and Psalm 109. That, okay, God bless you. Ayodele Tijani, you are welcome. Thank you. Psalm 71 and Psalm 109. Read it 3 times each. Ẹ bá mi gbọ́ yín yẹn, ẹ bá mi gbọ́ oyin. Okay. There is a message coming. There's going to be a Funmilola Awe, you are with your oil. You, especially you, Funmilola, after tí n bá ti parí program, make sure you call me. Ọmọjọ́ tó pè mí gbẹ̀yìn, ó wá ní you are with your oil. Call me. Orí fóònù la máa ti bẹ̀rẹ̀ ìjà wa lóru yìí. Bẹ́ẹ̀ni. Just make sure you are with your oil. The Lord is telling me there is going to be 72 hours program. 72 hours program, and it's going to come up. Oluwanika Shen Pajawil. When I was praying this afternoon, the Lord gave me that program there. Tell all my children, let them meet me for 72 hours program. It is going to be morning and evening section. Oh, God bless you, Daddy. Mr. Lopez, you are with your oil. God bless you, Daddy. You are welcome, sir. This is your first time of coming up. Okay, God bless you, Mama. I just said you are welcome. The Lord said we should meet at that program 72 hours. Friday, God bless you. Nehemiah, Damilare, God bless you. After the program, we are going to talk. God bless you, sir. 72 hours program, and it's going to be as fast as possible. Friday, Saturday, and Sunday. It's going to be both morning and evening section like this. Both morning and evening section. And the topic the Lord gave me is weep no more. Weep no more. Masokuma. I don't know what is making you to cry for a long time, but today, before we start that program, you will never weep anymore in the mighty name of Jesus. Amen. That is the topic. 72 hours, Friday, Saturday, and Sunday, both morning section and evening section. The topic is weep no more. Tomorrow, which is the last day of this one, I will give you the time that we are going to be meeting. The time that is going to be convenient for both people in Nigeria and both people all over the world. Yes. We are going to be, I will give you the time tomorrow. But let us, Psalm 71 and Psalm 109. Okay. Since you are with our oil, most sorrow I prophesy into that oil. I call the blood of Jesus Christ. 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 And the blood of Jesus Christ. I am using this oil as a point of contact to everyone that is holding their oil wherever they are. I prophesy the blood of Jesus Christ that speaks better than the blood of Abel shall come into that oil in the mighty name of Jesus. Látòní lọ òróró ọwọ́ rẹ yẹn lórúkọ Jésù ó yá kó di òróró ìyanu. Mo ní kó di òróró ìyanu. Ìwọ tí o bá ní àmì ìkórìíra lọ́rùn lára tí kò ń jẹ́ kí ọkùnrin kó pẹ́ lọ́wọ́ rẹ tó ń jẹ́ kó ní marital challenges. As you begin to use that oil, that marital challenges, I prophesy it is terminated in the mighty name of Jesus. Amen. If you are looking unto the Lord for the fruit of the womb, as you are using that oil, I prophesy there shall be a conception in your womb in the mighty name of Jesus. Amen. If you are looking unto the Lord for a better job,
I use the God of my calling of my father that are coming in, Prophet Adetuberu Emmanuel, and the God of my father, Prophet Samuel Babatunde Samuel Oni, and the God of my father that you are seeing here. I use their calling to pray for you. Every mark of failure, mark of stagnancy, mark of hatred upon your life, tonight they are terminated by the covenant of that oil in the name of Jesus. Amen. This oil will work wonders in your life. Amen. It's going to bring favor over your life. Amen. It's going to bring upliftment in your life. Amen. It shall make you fruitful in the mighty name of Jesus. Your stagnancy shall be terminated by the oil in the mighty name of Jesus. Amen. Thank you, Lord, for an answered prayer. You, in Jesus' mighty name we are praying. Amen. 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 In Jesus' name. Don't forget, tomorrow is the last day. Let us meet 9 p.m. Nigerian time. I don't want you to miss this program. Call your family. Tomorrow I will be praying for all children. I will be praying for all those looking unto the Lord for the fruit of the womb. I will be praying for those who are seeking God for good husband, and those who are seeking God for good wife, and those who are seeking God for a good job. Tomorrow is going to be a special day. Oh, everyone writing exams. I will be praying for you tomorrow. I don't know your challenges, but tomorrow is going to be a prophetic declaration and prophetic hour. Be prepared. Make sure you call a lot of people and let them join tomorrow. And tomorrow I will give you the last psalm into that oil. But don't forget the 72 hours program. Don't forget it. I prophesy before that Friday, mercy will locate you in the mighty name of Jesus. Amen. I say mercy will locate you in the mighty name of Jesus. Amen. Mercy will locate you in the mighty name of Jesus. Amen. God bless you. Tomorrow, 9 p.m. Nigerian time, be prepared. Don't forget. And if you want to call me, 08039462147. 08039462147. That is my prayer line. God bless you, Sister Jibade. You are welcome. Hello. Hello, ma. Sir. Hello, sir. God bless you, God bless you, ma. Sir. Ìgbà tẹ́ sọ àmì lórúkọ Jésù. Ìgbà tẹ́ sọ̀rọ̀ lánàá pé yẹ̀yẹ́ lórúkọ Jésù, Ọlọ́run kò sọ sínú ẹ̀sìn. Àmì lórúkọ Jésù. Lóṣù yìí ni màmá wọ́n máa kí yín kú oríire o. Àmì lórúkọ Jésù. God bless you, ma. Hello, sir. Ẹ jọ̀ọ́ mo sọ pé mi ò mọ̀ bóyá ọkọ mi lè pè yín ni, àtìgbà tó ti gbé àbúrò ẹ̀ wọlé ló ti ní problem tí ìwé tiẹ̀ náà bàjẹ́. Mi wá mọ̀ ìgbà tó ní. Ẹ jẹ́ kí wọ́n pè mí bàbá ti parí program sí. Ó dà wọ́n sí bíbá ní Nàìjíríà náà wà, wọ́n sí lọ́dọ̀ wa ń bí. Kò sí problem, ẹ jẹ́ kó pè mí. Ó dà, màá ṣàlàyé fún wọn sà. Ìyẹn náà ni mo ní ìgbà tẹ́ sọ tẹ́ ṣe prayer lórí ẹni tí yàn ràn lọ́wọ́. Tí yẹn ní ṣẹ̀ṣẹ̀ wàá wò pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ mi náà nìyẹn. Àti ìgbà yẹn kódà ìwé ẹ̀ bàjẹ́ gbogbo ẹ̀ kò lè wọlé, kò tí ì lè wá sí bíbá yìí mọ́ sìn. Ó pè yín sà. Ẹ ṣé sà. God bless you, mommy. Ó dà sà. Thank you. So that's my prayer line 08039462147. Lára àwọn tó pè. There is someone confirming the message the Lord said just now. Give me a call, maybe one prayer or the other. 08039462147. And I say thank you. I love you all with the love of Christ. Those that have been helping this program in one way, I appreciate you. God bless you all. I'm sincerely showing my gratitude. God bless you. I love you all with the love of Christ. Thank you so much. Do have a lovely night. See you tomorrow, 9 p.m. Nigerian time, and be ready for that 72 hours program on Friday, Saturday, and Sunday. God bless you. Thank you so much.